ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán. Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn. Tómi lọ ṣàkàn sí, tómi lọ ṣàbẹ̀lú sí, tómi pé lápèpá o. Ẹ jẹ́ ká túmọ̀ kíra wa kú dédé àkókò yìí gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ Nàìjíríà tẹ́ láǹfààní láti máa wò mí tẹ́ láǹfààní láti máa gbọ́ mi. Àánú Olódùmarè ò ní fi ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀ o. Wàhálà ò ní bá wa nú ilé kò ní bá wa lóde. Lílọ bíbọ̀ wa kò ní méwu dání. Ẹsẹ̀ ìtẹ́lẹ̀ wa kò ní méwu dání. Bá a ti ń lọ sóko ìwájẹ wa láyọ̀ àtàláfíà bẹ́ẹ̀ la máa padà sílé wa láyọ̀ àtàláfíà. Ńjọ́ tẹ́bi ń pọ̀ náà nírè lọ́nà lọ́jọ́ tẹ́bi ọ̀pálé èmi àtẹ̀yìn òní ní sínlé lágbára Ọlọ́run. Ẹ tún káàbọ̀ sí àkọ́tún ètò pẹ̀lú akandọ̀rọ̀ Awíkonko Àjàó Àró Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí gba àtẹnumọ́. Yorùbá ní ẹni ó bá dákẹ́ tarẹ̀ ó bá dákẹ́, ẹni ó bá ṣe kíni ẹ̀ ń bá dákẹ́ tarẹ̀ ó bá dákẹ́. Ọlọ́run ọba dẹ̀ ṣe òpònú ẹ̀dá òpònú èèyàn nífẹ̀ẹ́ kí gbogbo ayé ó fẹ́ràn o. Tí gbogbo ayé ó bá fẹ́ràn ẹ, tí wọ́n gangan bá fẹ́ràn rẹ̀ tó sì ń ṣe nǹkan tó dáa tó fún ọ ní ẹ̀rí ọkàn gidi, carry on carry go bí àṣẹ lè bò ó, ìwọ máa ṣe tiẹ̀ lọ. Ẹ̀san ń bọ̀ fún gbogbo tí ẹ̀dá bá ṣe. Now tí mo bá sọ àwọn nǹkan kọ̀ọ̀kan ó lè má jọjú but fortunately enough ó máa ń bá èrò àwọn ọ̀jọ̀gbọ́n kọ̀ọ̀kan náà mu. Now lánàá mo fẹ́ wá fún programu pé ṣé a mọ̀ san ransom lọ anytime táwọn onísùnmọ̀mí àwọn ajínigbé tán bá ti kó èèyàn kan a mọ̀ fún ọ ní ransom. And again tẹ́lẹ̀tẹ́lẹ̀ owó tí wọ́n ń béèrè lọ́kàn wa bìlẹ̀ pé kò pọ̀ but lo and behold majority àwọn èèyàn ni wọ́n ti béèrè iye owó kan náà yìí lọ wọn tẹ́bí wọn ò lè kó jọ tí wọ́n ti torí ẹ̀dẹ́ ní àná tí wọ́n ti gbé wọn gbẹ̀m tí wọ́n ti pẹ̀lú míì sínú gbóǹbẹ̀ torí pé bí wọn ò rówó tùjọ. Owó òwò wa làwa ń dárúkọ tó rò pé ó rọrùn láti rí. Ẹ̀dá brothers and sisters nínú ilé ayé tá a wà yìí ní Nàìjíríà tá a wà yìí kẹ́dà ó tó ṣiṣẹ́ kó tó kó $1 million jọ ojú ẹ̀dá mọ̀ tí máa rí o ọmọ iye tẹ́dá ó ti ná torí ọ̀nà fún ọ̀nà ọ̀run ntẹ́ ẹ̀dá ń jẹ sínú lásán ń gbọ́n wo lọ. Ntọ́ bá wá mú ọ tó fi sèfù $1 million láàrin oṣù kan brother o ti ná more than $5 million káàbù kéré bẹ́ẹ̀. Bàbá wa sọ pé nìkan ò rí $1 million nìkan ò rí $10 million ẹ má bù kọ́rọ́run ká tó yọ ọmọ inú èkùrọ́ sòróró. Ẹbí tẹ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ṣebí ọ̀hún gangan ti jẹun àárọ̀ yìí. Ẹbí tẹ fẹ́ sọ fún pé ẹ̀wọ̀n máa jí olóde ọmọ rẹ gbé o àwọn ajínigbé sì ní kó mú $10 million wá kẹ́yìn ó béèrè $1 million lọ́wọ́ mi láàárọ̀ yìí kò lè rí. Ká tó wá sọ wípé ṣé mọ̀ wípé n tán pè ní ìṣẹ́ tán pè lákùṣẹ́ tán pè ní tálíkà ó ní level ó ní grade. I keep to tell people wípé nínú tálíkà lèmi náà wà ṣùgbọ́n lọ́ọ́ lọ́wọ́ fi pèpele sí ipò tálíkà ló fi jẹ́ pé bàbá wòkè tá a bá wọlé a mọ̀ rí ẹni tá a bẹ́tà a mọ̀ rí ọ̀pọ̀ èèyàn tó bẹ́tà wa. Having said that now ngbà táwọn ajínigbé increase ẹ̀ wọ́n lè sọ pé kẹ́ lọ mú $50 million wá wọ́n lè ní $30 million wọ́n lè ní $40 million wọ́n lè ní $100 million. Mo ti rí odidi tíìmù ẹgbẹ́ akọrin tí wọ́n kó tí wọ́n gbé tí wọ́n ní kan lọ mú $150 million wá.
wọ́n á máa dárúkọ owó anyhow. ntí mo wá kọ́kọ́ kàyàn lára ń bẹ̀ ni pé anytime tí wọ́n bá arrest àwọn ajínigbé ìgbé ayé wọn ò ní jọ tẹ́ni tó ní 200,000 naira lápò lákàntì. so with that ó jẹ́ àwọn nǹkan tí ó bá àyàn lọ́kàn jẹ́ wípé kidnapping ní Nàìjíríà ó ti di lucrative jobs. àwọn èèyàn ń pawó wọlé nídìí ẹ̀. àwọn èèyàn dẹ̀ rí gẹ́gẹ́ bí iṣẹ́ tó jẹ́ pé báwọn bá filẹ̀ àwọn ò lè ríṣẹ́ mi tí yóò tún pé tó mọ́ ń gbọ́ kí ló pé jàrà jẹ lọ. ó wá jẹ́ kí ìjínigbé kó máa gbilẹ̀ káàkiri. àwọn Fúlàní kọ́ ló bẹ̀rẹ̀ ìjínigbé. àwọn Niger Delta ni. lóòótọ́ látayébáyé wọ́n ti ń jìyàn gbé lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé but mostly ní Nàìjíríà láyé àtijọ́ tí wọ́n máa ń jìyàn gbé wọ́n máa ń lò yàn fétùtù ọ̀la ni. kì í ṣe pé wọ́n máa ń gbé èèyàn pamọ́ pé ẹ̀kọ́ owó wa. àwọn ará Niger Delta ńlọ́la Nàìjíríà lójú pé béèyàn bá jìyàn gbé owó gọbọ ńbẹ́ńbẹ́. kí làwọn Niger Delta rí tí wọ́n fi ṣe ń gbà náà? wọ́n ní wọ́n marginalize àwọn ẹ̀ ń rí nǹkan àmúṣọrọ̀ lọ́dọ̀ àwọn ìgbé ayé àwọn òde dáa gbogbo ilẹ̀ tó yẹ káwọn ò fi dáko epo ti bàjẹ́ àwọn ò rí kan ṣe ọ̀gbìn àwọn ò ráàyè sọ̀gbìn. nígbà náà wọ́n kó jagamu jáde àwọn ò gbé èèyàn lásán ìbò aláwọ̀ funfun wọn ń jí gbé bọ́n bá ti kó méjì mẹ́ta wọn á ní ẹ lọ wáyé báyìí wá àwọn táwọn dẹ̀ ń jí gbé àwọn tó ń ṣiṣẹ́ ń bí ilé ìfọpo ni. so àwọn ẹbí wọn àwọn èèyàn wọn àwọn ìlú wọn wọn ò fún wọn ní ransom. so olófin jẹ́ pé ńgbà tíjọba Yar'Adua dé sùmọ̀mí tó wà lókè ọya ní tàwọn Boko Haram àwọn yẹn kí wọ́n ju àdó olóró kí wọ́n pààyàn kí wọ́n wọ mọ́ṣáláṣí kí wọ́n wọ ṣọ́ọ̀ṣì kí wọ́n dédé wọ abúlé kan kí wọ́n dédé máa pa àwọn èèyàn rẹpẹtẹ ń táwọn bèsì lé lórí nìyẹn. wọn ò rí gẹ́gẹ́ bí bísínẹ́sì táwọn lè gba owó lórí ẹ̀. so having said that now àwọn Niger Delta ló wá bẹ̀rẹ̀ ńgbà tí Yar'Adua dé Yar'Adua ló wá rò wípé ẹjá fáwọn èèyàn ní amnesty àwọn nǹkan tí wọ́n ń béèrè fún wa justified. so kí la amnesty tí wọ́n fún wọn ta ló fẹ́ kọ́ṣẹ́ nu yín ta ni yóò kàwé nu yín ta ni yóò kọ́ ẹ̀kọ́ nǹkan kan nínú yín ẹ fún wọn níye báyìí ṣùgbọ́n ẹ kọ́kọ́ da jagamu tí ń bẹ lọ́wọ́ yín lẹ̀ gbogbo wọn dẹ̀ kó tí ń bẹ lọ́wọ́ wọn kalẹ̀. kí ló fà á tó fi rọrùn láti ṣe ni wípé wọ́n ní olórí wọ́n dẹ̀ sùjọ sí ọ̀nà kan. lóòótọ́ ẹgbẹ́ oríṣiríṣi ni o ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n ní aṣojú àti agbẹnusọ fún wọn. ìgbà tíjọba sọ fún wọn pé ok afẹ́bá ń dùnàdùrà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní káwọn ológun ọkọ̀jú sí wọn ni òkú sùn lọ́tún àti lósì kò sẹ́ni tí ò pàdánù èèyàn tiẹ̀. wọ́n á ní àlèmọ́ fagídí tó lọ bẹ́ẹ̀ ẹgẹ́ á béèrè nǹkan táwọn èèyàn fẹ́ wọ́n dẹ̀ sọ nǹkan tí wọ́n fẹ́ ìjọba dẹ̀ gbé ìgbésẹ̀ lórí ẹ̀ látìgbà náà níjọba ti yan iye owó kan tí wọ́n pè ní NNDC àbí Niger Delta bí ó yá ẹ má bínú mi ò rántí ó sápá mi lórí. so NNDC náà ni Niger Delta Nigeria bóyá Niger Delta the development màá rántí now kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀ òun ni pé ìgbésẹ̀ tíjọba Yar'Adua gbé ńgbà náà ó mú èso rẹ̀ wá ó fi àlàáfíà ságbègbè Niger Delta oríṣiríṣi àwọn èèyàn ló dìde láti bẹ̀ wọ́n rá àwọn kan lọ sókè òkun láti lọ kàwé láti lọ kọ́ṣẹ́ so ohun tí wọ́n fún wọn ó jẹ́ kí àlàáfíà ó jọba padà. now mass kidnapping tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní tàwọn ọmọ Chibok iléèwé àwọn obìnrin to the best of my knowledge n tí mo calculate ni pé àwọn onísùmọ̀mí yìí ọkùnrin ni wọ́n dẹ̀ pọ̀ wọ́n dẹ̀ rí pé àwọn ti jìnnà lé àwọn ò láǹfààní àti wọ̀gboro ìyá obìnrin ń jẹ wọ́n nílò àwọn obìnrin á ti wá róbìnrin tó pọ̀ tí èyí kárí gbogbo wa ẹ má bínú o bẹ́ẹ̀rù tèmi ṣe lọ ni ó possible kó má jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí
á sì wá róbìnrin tí yóò kárí gbogbo wa ìjà lọ iléèwé tí àwọn obìnrin wà kí wọ́n kó wọn because then àwọn tó kó àwọn ọmọ ṣíbọ̀ọ̀kì to the best of my knowledge if I can remember vividly wọn ò béèrè ransom gbogbo ìgbà táwọn èèyàn sọ wípé kí gọ́ọ̀mẹ̀ntì ó negotiate pẹ̀lú wọn lásìkò ìjọba Jonathan ni ntí gọ́ọ̀mẹ̀ntì sọ ni pé bàbá fẹ́ negotiate wọn tá a la fẹ́ bá sọ̀rọ̀ kí ni tí wọ́n fẹ́ wọn ò sọ pé àwọn fẹ́ nǹkankan so tó fi jẹ́ pé láàrin àwọn ọmọ yẹn bọ́yẹ́lè tí ò fáìn tó bọ́yẹ́lè tí wọ́n ti díẹ̀ wọ́n sá yọ̀ǹda àwọn kan wọn ò yọ̀ǹda àwọn kan àwọn tí wọ́n pín mọ́wọ́ tí wọ́n fẹ́ wọn àwọn tí wọ́n tà fáwọn ẹgbẹ́ wọn nílùú mi wọ́n tà fún wọn bí eré bí àwàdà bá ṣe mẹ́nu kò lórí ọ̀rọ̀ àwọn ọmọ ṣíbọ̀ọ̀kì nìyẹn bóyá bí ọdún bíi 3 sẹ́yìn wọ́n tún ṣe mass kinní kan bẹ́ẹ̀ wọ́n tún kó àwọn ọmọ kan bẹ́ẹ̀ àwọn ọmọ iléèwé bẹ́ẹ̀ eléyìí tó wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí oríṣiríṣi ìjínigbé ló wá bẹ̀rẹ̀ sí ní wáyé ìgbà táwọn ẹ̀yà Ìgbò rí pé àwọn kinní ń rówó gọbọ́ ń bẹ̀ àwọn náà bẹ̀rẹ̀ tiwọn ìgbà tí Yorùbá rí wípé owó gọbọ́ wà níbi kinní o àwọn náà join ló fi jẹ́ pé jákèjádò ilẹ̀ Nàìjíríà kò sí ríjíọ̀nù kan tí ò ti sí ajínigbé ṣùgbọ́n bísínẹ́sì yìí àwọn Fúlàní la mọ̀ sí la mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ wọn ńlọ́wọ́ di pé ẹni tí ó bá jiyàn gbé ńlẹ̀ Yíbò yóò mọ ọmọ Fúlàní mọ́ra ẹni tí ó jiyàn gbé ńlẹ̀ Yorùbá yóò mọ ọmọ Fúlàní mọ́ra gẹ́gẹ́ bí ẹni tó mojú òwò bó ṣe wá ń lọ nìyẹn láti ilẹ̀ kálukú wọn dẹ̀ ń béèrè owó wọn dẹ̀ ń rí gbà wọ́n tó ń gbowó lọ́wọ́ ẹlòmíì wọn á tún pa wọ́n tẹ bá wá béèrè tí wọ́n fẹ́ gbà nú ẹ̀ wọn ò rí nǹkan kan sọ so lánàá a sọ̀rọ̀ nípa wípé kíjọba mọ̀ fún ọ lówó kí lèmi rò débẹ̀ ohun tí mo rò débẹ̀ ni pé àkọ́kọ́ owó tí mo gbọ́ pé wọ́n béèrè yìí ó jẹ́ ìkàyà mo kọ́kọ́ gbọ́ 40 trillion naira later mo wá gbọ́ 1 billion naira meanwhile ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn tó béèrè owó yìí àwọn tó béèrè 40 trillion ọ̀tọ̀ àwọn tó béèrè 1 billion ọ̀tọ̀ tẹ́ bá ti wá wò ó ẹ máa rí i pé àwọn tó ń sọ̀rọ̀ yìí they knew nothing wọn ò kàwé wọn ò lọ́gbọ́n wọn ò nímọ̀ rárá because kan tó béèrè 40 trillion ẹ kọ́kọ́ béèrè pé ṣé Nàìjíríà gangan tó 40 trillion because 2024 budget is 28.7 trillion naira 28.7 trillion naira ó túmọ̀ sí pé odidi Nàìjíríà as a whole kò tó 40 trillion naira so àwọn onísùmọ̀mí wá láwọn gba 40 trillion naira torí pé wọ́n kó èèyàn 16 kéèyàn sọ pé wọ́n gba 40 trillion naira fún èèyàn 16 àwọn tí wọ́n ń pààyàn tí wọ́n ń gérí gan wọ́n ń ta orí 50,000 naira gọ́lọ́ ń dáríjì mí o wọ́n ń torí 50,000 naira wọ́n ń ta pán 20,000 naira wọ́n ń tọwọ́ 5,000 naira wọ́n wá jiyàn 16 gbé níbi kan tó ń pè ní gọ́níngòrá níjọ lágbègbè Kaduna now èèyàn 16 ẹni ẹ máa gba ẹ wá fún gọ́ọ̀mẹ̀ntì ní condition pé ẹ gba 40 trillion naira ọkọ̀ ilọ̀sì 11 150 brand new motorcycle kẹ́ ẹ tó lè rìlíìsì àwọn tẹ́ ẹ jí kó èèyàn 16 kò sí bí ìjọba ṣe fẹ́ lójú àánú tó kò sí bí ẹ̀dá ṣe fẹ́ jẹ́ abiyamọ tó kí òní sọ pé kán máa kó wọn lọ pé àwọn bò wọn tó bá jẹ́ sí sunjẹ náà fẹ́ sun wọn jẹ kán sun wọn jẹ tó bá jẹ́ pé tàbí ẹran àpáta ní kán pé wọ́n tà even kéèyàn lẹ́bí ń bẹ̀ kò sí bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ approach ẹ̀ kò sí bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ appeal sí because kò sí gómìnà tó fẹ́ san state governor ní ọ̀sán ni àbí federal government based on what so ìyẹn ni mo wá wò wípé sáwọn èèyàn ronú báyìí and again ilé ìbéèrè ransom gẹ́gẹ́ bí abiyamọ ẹ jẹ́ kí ìjọba fún wọn o kí wọ́n release ẹni ẹlẹ́ni torí pé ọlọ́mọ ń bẹ̀ ni torí pé òléèyàn ń bẹ̀ ni torí pé ìsara ilé ẹ̀ wọ́n jí gbé ni ọ̀jẹ́ kọ́ láàánú lójú gbogbo táìmù yẹn ti lọ o gbogbo táìmù yẹn ti ṣe kíni gbogbo àkókò yẹn ti lọ ìkìlọ̀ tá a ṣe fún kálukú ni pé kí kálukú ọmọ rìn sí pasẹ̀ ibi tí wọ́n ti jí gbé because anybody tán bá rí jí gbé nísìnyí bí ìgbà
bí ìgbà tó fira rẹ̀ sọfà ní bí ìgbà tó fira rẹ̀ ṣòfò ni kò sẹ́ni tí yóò san ransom fẹ́ nìkankan mọ́. fífún ọ ní ransom ńlá fi ń bọ́ wọn, fífún ọ ní ransom ńlá fi ń fún ọ lówó láti tún lọ dira sí láti ra nǹkan ìjà ogun sí bí ẹni pa ń equip wọn sílẹ̀ fún jàgbọ́n míì tí ń bọ̀ lọ́jọ́ iwájú ni. à ń fífún ọ ní ransom ńlá fi encourage àwọn míì wípé kìíní lówó lórí o ẹ̀yin náà lè ṣe. fífún ọ ní ransom lọ́jẹ́ kóríṣiríṣi àwọn èèyàn máa parọ́ pé ẹ wá jí mi gbé kẹ́sì bí ẹni pé ẹ jí mi gbé family mi lówó díẹ̀ ẹ bá ń pè wọ́n. ọwọ́ sì to the extent pé ó pastor ó ń jíra ẹ̀ gbé pamọ́ ọmọ ń jíra ẹ̀ gbé pamọ́ wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yọ àwọn parents ẹ̀ lẹ́nu pé àti gbọ́ ọmọ yín o 15 million naira lásìgbà bí bẹ́ẹ̀ bá kọ́ àpọ̀ ọmọ yín ìyá àti bàbá ọmọ sáré kiri oríṣiríṣi ọ̀pọ̀ àṣírí ló padà tú wípé àwọn èèyàn ìyàwó ń jíra ẹ̀ gbé pamọ́ ọkọ gangan ń jíra ẹ̀ gbé pamọ́ káwọn ará ilé ó lè mọ sáré káàkiri kíyàwó lè mọ sáré káàkiri kí gbogbo èèyàn ó lè mọ forí sọra wọn pé wọn ò gbọdọ̀ pa wọn ti ní wọn pa kán mọ̀ bá pa ẹja sáré owó. Gone were those days kò sí ẹni tí yóò san ransom fẹ́ nìkankan mọ́. So wọ́n wá láwọn kó ọmọ 285 or 287 or so wọ́n láwọn fún ìjọba 20 days wọ́n máa lapse ní March 27. So àwa wo nǹkan tí ó ṣẹlẹ̀ ìyẹn ló wá gbé mi wá lánàá mo fẹ́ bẹ̀rẹ̀ program wa rí news yẹn pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kò sí ransom gangan fún àwọn tó jiyàn gbé mo wá tún padà lọ sáàṣì fún news yẹn ṣé lóòótọ́ ni àjẹgbẹ́ ọkàn wá rìnà bákan náà ni. So ńlọ́wọ́ á jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. That is number one. Secondly, nígbà tí Sheikh Gumi tó ní ó ṣe tán láti jẹ́ alàgàtà láàrin ìjọba àti àwọn ajínigbé. Now Senator Shehu Sani ó náà fèsì bí tá a fèsì ó tẹ̀sí bí tá a tẹ̀sí. Ó ní payment of ransom encourages kidnapping in this country. When payment of ransom stops, abduction stops. Ransom feeds the monster of kidnapping. Paying ransom saves some lives and endangers others, but it is difficult to convince the families of hostages not to pay ransom when the lives of their loved ones are at risk. Bandits and terrorists are thoroughly evil forces that must be humiliated. We must find a way to prevent kidnapping as much as possible. Ẹgbọ́ kò tiẹ̀ o, but it is difficult to convince the families of hostages not to pay ransom. So òkú tí kìí ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀ àwọn abúlé tí wọ́n wá kó ọmọ lọ́dọ̀ wọn kí wọ́n wá 1 billion lọ kí wọ́n san because ó ti wà glaring sí majority wa bó tiẹ̀ tàbí ká sọ pé minority wa bí ó jẹ́ majority wípé bí náà bá láwo kò lè mókè odògùn tí ó bá ní onílù tí ń lù fún ròmí ìsàlẹ̀ odò ìròmí ò ní dédé máa jó lókè omi bí ó bá sọ nílù kòkòrò tí ń jó lẹ́bàá ọ̀nà nínú igbó kò ní máa dédé mú jójó because bẹ́tí ọ̀gbọ́lù ara yìí jó bẹ́tí ò sì gbọ́lù ìsídà ká máa fọkàn lùlù tàbí ká máa fẹnu lùlù ká tó bujó sí èèyàn kan ò ní dédé máa jó láì fẹnu lùlù láì fọkàn lùlù láì finú lùlù láì fohùn lùlù. So ti yé wa wípé àwọn àgbààgbà lókè ọya wọ́n mọ̀ nípa ìjínigbé tí ń wáyé especially massed one. Kí ló dé tán fi ń ṣe bẹ́ẹ̀ tí kì í bá ti sàwọn ní bẹ lórí ìjọba gẹ́gẹ́ bí ààrẹ. Ọlọ́run ló wá mú Bọ́lá Tinubu láti ṣe ààrẹ Nàìjíríà ó jẹ́ kó oríṣiríṣi àṣírí ó bẹ̀rẹ̀ sí ní tú oríṣiríṣi ọ̀nà wọn sán kọ́mọ́ bá fi débẹ̀. Mo ti sọ́rí wípé ta la lè sọ pé ó dìbò fún Tinubu tó fi wọlé kò sí region tó gbé wọlé kò sí èèyàn ńláńlá tó gbé wọlé kò sí godfather tó gbé wọlé ni mo fi pè ní godfather without godfather. Godfather tí ò ní godfather ni Bọ́lá Ahmed Tinubu because gbogbo nǹkan ló work against ẹ̀ you work against him gbogbo àwọn tó súnmọ́ tó ràn lọ́wọ́ rí wọ́n work against ẹ̀
ẹgbẹ́ work against ẹ̀, ilẹ̀ Yorùbá work against ẹ̀, ilẹ̀ Ìgbò work against ẹ̀, Niger Delta work against ẹ̀, Haúsá Fúlàní work against ẹ̀, ṣùgbọ́n kádàrá ò work against ẹ̀ láti wá ṣàtúnṣe. ó lè yí tíkẹ́tíkẹ́ lónìí ọ̀la ń bọ̀ wá dùn yọ́ bọ̀ wá dán because Bọ́lá Tinubu gbọ́dọ̀ correct àwọn kankan kó tó kúrò lórí àlééfà. so wọ́n ti wá ra àwọn ìgbésẹ̀ tó ń gbé, wọ́n máa ń wóríṣiríṣi ọ̀nà láti yọwọ́ kílàńkó Àkànbí ọmọ lódòdẹ kúrò nínú ìjọba. so tán bá ti yọwọ́ kílàńkó ẹ̀ àwọn Haúsá Fúlàní ó tún fi sọ pé a kó àwọn ló tún kàn láti tún wá dojú ẹ̀rú padà níbi tó bá tún ṣe dé wọ́n tún wá bàjẹ́ dé. ìyẹn la bá débi budget padding. mo ń bọ̀ wá sọ̀rọ̀ sí nípa ti kidnapping o àti ọ̀rọ̀ Sheikh Gumi. Sheikh Gumi ó ní kí ààrẹ ó make sure pé wọ́n dialogue pẹ̀lú àwọn bandits. má kà àwọn nǹkan kan tó sọ mo kà kan lánàá àbí ṣùgbọ́n Sheikh Gumi jẹ́ kó yé wa wípé ó easy láti rí àwọn bandits àti terrorists tí federal government bá ti ṣe tán láti pèsè ẹ̀kọ́ fún wọn, pèsè ìlera ọ̀fẹ́ fún wọn. jẹ́ sáré ka title ẹ̀ nǹka topic ẹ̀ fún ọ. so kí wá béèrè question mi ìgbà tá a bá sọ wípé torí ètò ẹ̀kọ́ ni wọ́n ṣe jíyàn gbé, torí ìlera ni wọ́n ṣe jíyàn gbé. my first question, ta ló sick láàrin wọn tí ń fẹ́ ìtọ́jú tó wá jẹ́ pé ibi tí eegun ẹ̀ fẹ́ lé sí ibi tára ẹ̀ fẹ́ yá sí nìjínigbé? nínú wọn ta ló ẹ̀sẹ̀ fẹ́ lọ bẹ̀rẹ̀ primary school? nínú wọn tó ẹ̀sẹ̀ fẹ́ kẹ́kọ̀ọ́ nínú àwọn tí ń jiyàn gbé yìí wọ́n ti bán, kò sẹ́kọ̀ọ́ tán ẹ̀sẹ̀ fẹ́ kọ́ mọ́. ní tí wọ́n ṣe ni pé wọ́n ṣe business tó wà lucrative. kò sẹ́dà kan tí wọ́n ẹ̀sẹ̀ kọ́ wọn níwèé. ṣété bá kọ́ wọn níwèé nísìnyí káwá sọ pé NC ni wọ́n lọ wọ́n ó ṣe iṣẹ́ tíṣà wọ́n máa gba 30,000 lóṣù. ẹni tó ti ń jiyàn gbé ti ń gba 10 million 20 million 50 million. àbá ń rò pé dìdì ní gbogbo wa ni, sáró pé gbogbo ala ò dẹ̀ ronú. èwo dẹ̀ ní sọ́nà òògùn ni you know open. so to the best of my knowledge Sheikh Gumi tíjọba ò bá bẹ̀rù ẹ̀ ó yẹ kí wọ́n pè fún questioning. ó ń sọ̀rọ̀ pẹ̀lẹ́nu méjì, ó ń sọ̀rọ̀ bí ẹni pé àǹjẹ̀nú làwọn ajínigbé yìí, ó sì tún sọ̀rọ̀ bí ẹni pé àmọ́bi tí wọ́n wà. ó ń sọ̀rọ̀ bí ẹni pé àmọ́bi tí wọ́n wà, ó ń sọ̀rọ̀ bí ẹni pé àmọ́bi tí wọ́n wà. ó ní we are seeing ilé tí mo fẹ́ tí mo ní mo fẹ́ kà gan wà open báyìí o. ó ní we are seeing that these bandits are getting more and more vicious. Before, they didn't do what they do. Now, they are heading to softer targets, as the military man has said. We can only attribute that to the kinetic approach, which is overemphasized when we talk. When we hear politicians talking about kinetics, nothing is done to overcome these people. But let me give you an example. We are fighting bandits. They are anonymous. Then where do you want to get them? So far you know they are anonymous. How did you get them inside the bush the other time? Tó fi ń romance wọn, tó fi ń bá wọn sọ̀rọ̀, tẹ́ ẹ jọ ń ya fọ́tò. Nígbà tó mọ̀ pé wọ́n wà anonymous. They are phantoms. How can you fight somebody you don't even know? Ẹni tó mọ̀ àǹjẹ̀nú lásán tí ń rìn nínú afẹ́fẹ́ lọ fẹ́ lọ negotiate pẹ̀lú, lọ fẹ́ jẹ́ negotiator between them and the government. ó yẹ lẹ́yìn tá a lè question, tá a gbọ́dọ̀ question dáadáa. And again, kí ló fún màá yín ní audacity láti máa rí rẹ̀ big demigod gẹ́gẹ́ bí ẹni tó lágbára tágbára ò lè mú, tọ́wọ́ kankan ò lè ká, torí pé ó wà lọ́ndà caliphate. That is number 1. 2, ó wà láàrin àwọn kàbá.
3 alágbára tágbára kan kò lè ká ni. So only we said let's go in, let's know them. So you don't know them before, let's map them out. Map them means know who they are, where they belong, or all this intelligence information is virtually not there. How can you know somebody from satellites, from drones? And the harsh-handed approach to the matter is what is making it worse. Now they are kidnapping small children and they are threatening death, which they didn't do before. So I think what ought to be done is let's go back to the drawing board and truly be non-kinetic. You know, when we had victims, now in tó ń gbìyànjú àti sọ ò ní pé kí federal government ó máa lo kánjúkọ approach, and federal government eléyìí ti decide already kánjúkọ approach ló máa lò. We want to see the action after that 20 days. So now gbogbo agbára àti ipá làwọn ará òkè ọya ń sà láti bàjọba yìí jẹ́ mọ́ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Oríṣiríṣi nǹkan náà ń ṣe láti tánìṣe méje. Gbogbo agbára wọn ni wọ́n ń sà láti push àwọn èèyàn lù against ìjọba Bọ́lá Ahmed Tinubu, so that tá a bá frustrated to some level, to some length, wọ́n lè máa sọ̀rọ̀ nípa ìyọnípò. Ṣé ẹ gbàgbé wípé àwọn senator látòkè ọya lọ́pọ̀ jù, House of Rep members látòkè ọya lọ́pọ̀ jù, and táwọn senator yẹn bá fẹ́ sọ̀rọ̀ they always speaks with one voice. Wọ́n ní we senators from the north. So now Senator Ningi àbíkíní ń jẹ́ òun ló sọ̀rọ̀ nípa budget padding ẹjẹ́ àṣẹ lálàfíbọ̀, and again bí yẹn náà ṣe relate mọ́ ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ní wọ́n pàdé budget wípé nínú 28.7 trillion naira táwọn fẹnukò pẹ̀lú lórí bọ́jẹ̀tì wọ́n ti pàdé ẹ̀. Kí là ń pè ní budget padding? Budget padding ó túmọ̀ sí pé ká tọwọ́ bọ bọ́jẹ̀tì kó lè bá àfẹ́fọ̀ igun kan tàbẹ́yà kan. Original budget ń bẹ ńlẹ̀, ẹ ti pàṣẹ sáwọn èèyàn kan, àwọn senator lè pàdé budget, ààrẹ lè pàdé budget, senate president lè pàdé budget. Ó dàbí ẹni pé gbogbo àwọn asòfin pátápátá náà máa fẹnukò lórí nǹkan lórí àwọn projects tí wọ́n fẹ́ invest owó lé lórí. Èèlò la invest lórí project kọ̀ọ̀kan, north ni, south ni, east ni, west ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tí wọ́n bá ti wá jọ fẹnukò lórí àwọn nǹkan tó jẹ́ kànpá tàbí tó gbọ́dọ̀ wà nínú bọ́jẹ̀tì ọdún kan, ẹ mọ̀ pé quarterly ní budget execution máa ń wà. Àwọn kan first 3 months, second 3 months, third 3 months and the last 3 months. So bóun náà ṣe wá ń pàdé budget ò ní pé nípa yíyọ kúò nínú main budget tàbí sísàfikún ẹ̀ látọwọ́ àwọn èèyàn kan tàbí látọwọ́ ẹnìkan táwọn tó kú ọ̀dẹ̀ mọ̀, because bóyá wọ́n gbé budget fún ọ nísìnyí pé kó go through ẹ̀ ó wá ṣàfikún ẹ̀, like wọ́n allocate bóyá ní ministry ẹ̀ tàbí ní project tó propose
wọ́n allocate 10 billion naira sí. Ìgbà tí kinní ọ̀hún wá padà dọ́dọ̀ ẹ ó wá lọ yí 10 billion naira sí 100 billion naira kò ti pàdé ẹ̀. Bóyá pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn kan tí ẹjọ́ wà nílé ìgbìmọ̀ tàbí ó perfect ẹ̀ fúnra lára ẹ̀. So n tí Senator Ningi ń sọ ni pé nínú 28.7 trillion naira 25 trillion naira nínú ẹ̀ àwọn trace ẹ̀ àwọn rí budget ẹ̀ àwọn dẹ̀ rí location ibi tó ń lọ. Ṣùgbọ́n 3.7 trillion naira àwọn trace ẹ̀ àwọn ò rí project kankan pẹ̀lú ẹ̀ àwọn ò dẹ̀ rí traces ibi tó sọlẹ̀ sí. Ó wá láwọn wá wádìí ìgbà táwọn wà trace ẹ̀ àwọn trace ẹ̀ dọ́dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn trace ẹ̀ dọ́dọ̀ Senate President Godswill Akpabio. So now ngbà tó wá ń sọ̀rọ̀ fatafata wá ń sọ nísọ wípé wọ́n máa dì kí wọ́n suspend òun o because lọ́kàn tiẹ̀ n tó ń gbìyànjú àti sọ ni pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú bọ́jẹ̀tì yẹn ó fẹ́ fọ́ south ju àwọn lọ. Ó ti gbé bọ́jẹ̀tì lọ sí political and ethnic favour pé kò yẹ kí nǹkan yé báyìí kó lọ sí south kí nǹkan yé báyìí wá sí north. Yóò wù mí ká ẹ gbọ́rọ̀ lẹ́nu tiẹ̀ gangan fúnra lára ẹ̀ ṣe mọ̀ pé ìyẹn gbẹnu ọlọ́kùnrin mọ ogun then ká wá padà sí bone of contention wa gangan méjèèjì náà ló wọnú ara wọn o. N tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni wípé wọ́n ń ṣe gbogbo eléyìí gbogbo nǹkan tí Senator Ningi ń sọ yìí láti against láti tàbùkù láti fa ìjọba Bọ́lá Ahmed Tinubu wálẹ̀ ni. This same north ni wọ́n lóúnjẹ ńlé ni wọn ò kó wá sí south ni wọ́n fẹ́ mọ́ export ẹ̀ fáwọn neighboring country náà fẹ́ mọ́ ta fáwọn neighboring country. Why? Because wọ́n fẹ́ kí ebi ọ̀pá wá south ká lè bá a pariwo ní wọ́tọ̀ ọ̀dẹ̀ jẹ́ dìdìrín ọmọ Yorùbá náà ń sunkún ebi ń pa wá o síjọba tẹ́lẹ̀ rí ìjọba tó le bí eléyìí rí. Táwa bẹ̀rẹ̀ sí ní sọ fún yín pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmùkúra bẹ́ẹ̀ ni o ẹjẹ́ àdẹ́lẹ̀ o ká má jẹ́ kó jẹ́ pé voice wa ni yóò gòkè. Wọ́n fẹ́ against wa àwa náà ni wọ́n wá ń lò láti against ara wa àwa náà dẹ̀ ń dance to their tune. Àwa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹjẹ́ àtẹ̀kẹ̀ yìí sì nísìn ariwo ti rọlẹ̀ àgbọ̀n kankan mọ́ o. Oríṣiríṣi àwọn mayors ni federal government take tó fi jẹ́ pé nǹkan ti dẹ̀ lára wa díẹ̀ mọ̀kàn sẹ́ni tó jáde mọ́ láti sọ̀rọ̀ mọ́. Ráìsì ti kúrò ní 85,000 naira ó ti di 60 or 60 something thousand naira àsàtànà. Kò sí nínú wa tó jáde tó sọ̀rọ̀ mọ́ wípé nǹkan ti yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀ o. A sọ̀rọ̀ wípé globally ni inflation wáyé globally náà ló ti ń reduce. Japanese company kan wọ́n sọ pé àwọn ti reduce owó lórí ọjà àwọn. Pápápá ẹ jẹ́ kí n sáré play voice Mr. àbí Senator Ningi. I said, in the course of our perusing the budget, which Onanuga seems to have dwelt on, I say we have established beyond reasonable doubt about 25 trillion so far has nexus in the budget. That means there is money, and then there is project, and then there is location. Money, project, location. But we are yet to ascertain 3 trillion of that budget. We have established the 3 trillion in the budget. We have not established its location and the place. The intention of the northern senators as regards to the budgetary allocation
was to meet the Senate President with our findings and subsequently meet President Bola Ahmed Tinubu with our findings. Can you imagine that? With our findings. So if one is questioning our desire to relate with Bola Tinubu, how will I say that the findings of the Northern Senator Forum will go to the Senate President and then to Bola Ahmed Tinubu, the President and Commander-in-Chief? And you could see, I switched off all my handsets this morning. I don't want any Northern Senator to come here. If it is a cross I have to carry, I'll carry it. I'm not afraid of anything. Anything. I believe in one God, and I believe power is transient. I'm not scared of any issue like suspension. I've been out of the Senate for 8 years. And people had to force me back. It's not an issue. Some of our friends were removed by tribunals. They're living their lives. If because I said what I would say, if because I said what I said, then I'll be suspended. So please be it. It will be an honor. And for me to be suspended by whatever body. The interview I had with BBC was never an interview for Northern Senators Forum. It was an interview for myself. I don't want people to castigate them. I want people to castigate me as a leader. I want. Now, ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí lẹ́nu Senator Abdul Ningi ó ń gbẹnu àwọn ará Òkè Ọya sọ̀rọ̀ ká má bà wá fojú bẹ́ẹ̀ wò ó wá ní ohun ọ̀gbẹ́nu àwọn sẹ́nitọ̀ tó wá látòkè Ọya sọ̀rọ̀ o ṣùgbọ́n níbẹ̀rẹ̀ ó ní we the senator from north. Now ká bá sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé àwọn èèyàn ni wọ́n ń fà wá sẹ́yìn ìgbà tí Sheikh Gumi tó ní àwọn onísùnmọ̀mí dùn rí wọ́n rọrùn láti contact tí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe tán láti fún wọn ní ẹ̀kọ́ ọ̀fẹ́ ìwòsàn ọ̀fẹ́ then ẹ jẹ́ ká béèrè and again lára àwọn nǹkan tí banditry fi pọ̀ ní northern part of this country ó ní pé ibi tí ìgbésùnmọ̀mí bá pọ̀ sí ní security vote wọ́n máa ń pọ̀ fún governor because yóò sọ pé a fẹ́ takò eléyìí sẹ́yìn pa ilé àwọn eléyìí yọ wá lẹ́nu sẹ́yìn pa àwọn eléyìí ń gbà ìkúlé wọlé sẹ́yìn pé wájú ilé làwọn eléyìí ń gbà sẹ́yìn pé ọ̀tún làwọn eléyìí ń gbà sẹ́yìn pé wà láfíà làwọn eléyìí ń gbà. ó máa ń determine security vote tí wọ́n fẹ́ fún ìlú kọ̀ọ̀kan. ìlú tó bá jẹ́ pọ̀ wà lálàáfíà security vote wọn láti prevent ni. ìlú tó bá jẹ́ pọ̀ wà under siege security vote wọn á wà fún láti prevent àti láti offend. So now nígbà tó oríṣiríṣi àwọn èèyàn wá ń sọ̀rọ̀ nípa kidnapping nípa ti budget padding yìí Senator Ali Ndume ó lóun ti wọ̀nù senator yìí ìgbà tó kọ́ narrate ọ̀rọ̀ yẹn fún un pé òun sọ fún pé so o ní evidence pẹ̀lú nǹkan tó ń sọ yìí gẹ́gẹ́ bí àgbà olóṣèlú kò yẹ kí irúgbó lòun báyìí máa ti ẹnu rẹ̀ jáde bó bá sọ pé ẹ trace 3.7 trillion naira sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí does it mean pé ààrẹ fẹ́ gba 3.7 trillion naira láti kó jẹ does it mean pé ààrẹ àti senate president fẹ́ pín láàrin ara wọn ó possible
káàrí ó pàdé budget because normally ń gbà tẹ́ bá gbé budget lọ fáàrẹ ààrẹ budget lélẹ́yìí o ń tẹ́ ẹ ṣe látàyè ara yín lẹ ti ṣe possibly ààrẹ lè ní àfikún àti àyọkúrò ó rọrùn fún senate láti pàdé budget ní time wo lẹ́yìn tí wọ́n ti gbé fún ààrẹ fún review táàrẹ ti review ẹ̀ tán ok 20 trillion naira la fẹ́ náà bí ààrẹ ti ààrẹ ti wò ààrẹ ti buwọ́lù wọ́n wá dá padà sọ́dọ̀ wọn wọ́n wá ṣàfikún sí i owó tí ó jáde sí wọ́n wá fi ìsídàkọ́jẹ́ pé ẹ́jẹ̀ǹtì kan tàbí bọ́jẹ̀tì kan àbí pírójẹ̀tì kan ni wọ́n increase owó ẹ̀ tàbí create another budget another project tí ò sí nínú budget yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí wọ́n ṣe ń pàdé budget nìyẹn wọ́n á increase owó sí i budget dẹ̀ lè fẹ́ work on ok kíní kan ministry 40 billion naira bí bóyá 10 billion naira ni ẹ ti allocate fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n gbà tán pàdé ẹ̀ wọ́n ti fi 30 billion kún ìyẹn á jẹ́ benefit àwọn tó pàdé ẹ̀ tàbí benefit ìlú wọn tàbí benefit ẹ̀yà wọn látijọ́ táwọn gàǹbàrí ti ń pàdé budget àyípadà èwo ló ti mú balẹ̀ wọn ẹkún kí ni wọ́n wá ń sun gbogbo gómìnà ló ń produce education fáwọn èèyàn tó wà nínú ìlú ẹ̀ sáwọn teacher schools wọn ṣé wọn ò gba salary kí ni iṣẹ́ tí wọ́n ń ṣe wáyé tí yẹn fi jẹ́ avenue tàbí excuse láti kidnap àwọn èèyàn láti máa béèrè fún huge ransom bí rélé tán béèrè yìí 1 billion naira for what? So Senator Ali Ndume Oni, I told him he was wrong. I had even warned him when he brought the issue to me. I told him to get a consultant to analyse the budget, but he refused to listen to me. Kò lè listen sí ọ because wọ́n ní motive behind there. Ìtàn fẹ́ ni pé ẹnìkan tó máa wà spoken tó lè àtáàkì Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sódà táwọn tó kú ó lè gbé lẹ́sẹ̀. Only Ningi was trying to make the 2024 project an ethnic and political issue, which is wrong. Kínìdí torí pé ìjọba ò bọ́ sí wọn lọ́wọ́. Kínìdí torí pé a ti ń gbé parliamentary system kò yẹ ẹnu. Lọ́kàn wọn bèèrè pé kò lè pay àwọn kò lè fẹ́ fún àwọn, and that is the only solution for this country, to stay together. Or else ká jókòó rí yí tábìlì po ẹjẹ́ á pín gàrí wa kí kálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀. So àwọn ará òkè ọya wa ń fi wá kówó jọ. Banditry kò déédéé súyọ ní Nàìjíríà o. Èmi àtẹ̀yìn mọ̀ wípé Fúlàní ti wà láàrin wa tipẹ́tipẹ́, Haúsá ti wà láàrin wa tipẹ́tipẹ́. Mo ń sọ̀rọ̀ nínú ìlú mi, Haúsá ń bẹ ń sábó tí wọ́n ń tà tí wọ́n ń rà ń bẹ̀ successfully. Àwọn Haúsá ti kọjá wájú ilé mi láàárọ̀ yìí. Àwọn tí ń ta kọ́kọ́rọ́, àwọn tí ń ṣe shoemaker, àwọn tí ń ti wheelbarrow tí wọ́n ń tajà lórí ẹ̀ tán ta chájà ta nǹkankan. Wọ́n ń kọjá almost every day. Wọ́n ò gbọ́n wa, a ò gbọ́n wọn, kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Òṣèlú ló bí banditry. Àwọn àgbà olóṣèlú láti north náà dẹ̀ ni, including President Muhammadu Buhari. Because tipátìkùkù ló fẹ́ fi sáré. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ invite àwọn ajagunta onísùnmọ̀mí wá láti neighboring countries. Niger, Chad, Mali àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ti promise wọn lówó. Táwọn bá ti dìbò 2015 o, tí ó bá ti fẹ́ fọ Buhari kí wọ́n sọ gbogbo ẹ̀dógún. Wọ́n kó wọn wá wọn kàǹpù wọn. Helicopter ológun ni wọ́n fi ń feed wọn, náà fi ń gbóúnjẹ lọ fún wọn. Àti sọ sẹ́yìn náà, àti analyse sẹ́yìn.
helicopter ológo why torí pé àwọn lọ́hẹ̀dì gbogbo àwọn kí lórúkọ àwọn ministry yẹn gbogbo gbà yẹn kò wá sí avenue yẹn mọ́ now Buhari wá wọlé kò wá síjà mọ́ torí Goodluck ò pariwo Goodluck ò sì lọ kóòtù ó congratulate Buhari even kan tó ka ìbò tán ilé Àtíkù àti Peter Obi ò lè ṣe tí wọ́n ń pààrà ilé ẹjọ́ tó ń dààmú ara wọn káàkiri tààrà àwọn òpònú kan tí wọ́n nígbàgbọ́ wípé Peter Obi lọ wọlé wọ́n gbé fún Bọ́lá Tinubu ni àwọn òpònú àwọn ọ̀dẹ̀ sọ avenue tí Peter Obi fi wọlé fún wa tàbí tó fi lè wọlé fún wa iṣẹ́ tó ṣe débẹ̀ tó fi lè wọlé ju Bọ́lá Ahmed Tinubu lọ and lo and behold Ọlọ́run ló ní kó jẹ́ Obi lọ wọlé tàbá Àtíkù lọ wọlé gbogbo tí ń jẹ jáde yìí bá ti jẹ jáde á sì wà lójú kan for foreseeable future. Now Buhari wá wọlé tán gbogbo wọn àti ẹlìkìnní kan ni wọ́n jọ kó àwọn jàǹdùkú yẹn wá wọ́n lọ́ọ̀jì wọn sí Kaduna Buhari wá wọlé tán kò rántí ẹ̀ kankan nu wọn mọ́ gbogbo nǹkan ìjà olóró tí wọ́n kó lé wọn lọ́wọ́ wọn ò gbà lọ́wọ́ wọn ò dẹ̀ fún wọn lówó ebi wá ń pa wọn àìmọye ìgbà ni wọ́n lọ bá Ẹ́lí pé ẹ má dé òsè ẹ fún wa lówó ebi ń pa wá ìyẹn ò pé Buhari lè gbé kọ́ọ̀lù ó lè má gbé kọ́ọ̀lù sorry Buhari lè sẹ́ǹdì sẹ́ǹjì sí wọn kíní yẹn ò ká wọn lẹ́nu mọ́ náà fi fọ́n sínú igbó wa ní South West lọ́dún náà lọ́hùn tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní jiyàn gbé why torí wọ́n rí i pé ara wa tutù nísàlẹ̀ ń bì alówó àríjẹsẹ́kù ojú wa ń dán unlike àwọn àlìmọ́jìrì tí ò rí tọ́rọ́ tí ò rí kọ́bọ̀ tó jẹ́ pọ̀dọ̀ wa náà ni wọ́n tó ti wá ń tọrọ oúnjẹ tọrọ owó náà fi fọ́ndà sínú igbó wa náà fi bẹ̀rẹ̀ sí jiyàn gbé pa àwọn èèyàn rẹpẹtẹ àtáàkì mọ́tò káàkiri wọ́n dẹ́ ń bèrè rásọ̀ máa dẹ́ ń san fún wọn nígbà yẹn torí pé owó wà ṣùgbọ́n nísìnyí kò wá sówó ojú everybody wá le everybody wá dé sí ọ̀kọ́ kú làwa ń sọ fáwọn èèyàn wípé kò sẹ́ni tí báyàn lé jàǹdùkú nílẹ̀ rẹ̀ o kálukú ni yóò bójútó lẹ̀ rẹ̀ lọ́dún náà lọ́hùn àwọn èèyàn wá fọ́nú gbó tìpátìkù kò wá lé wọn jáde nínú gbó wa ọ̀nà rẹ̀ tí ò ṣe rìn ọ̀nà Ìbàdàn tí ò ṣe rìn ọ̀nà Wárájà tí ò ṣe rìn ọ̀nà Èkìtì tí ò ṣe rìn gbogbo ẹ̀ wá ó wá bẹ́tà kì í sì pọ́ tán ìdí tí ò fi wá tán ni pé àwọn ọmọ wa náà ti wá bọ́ sí bísínẹ́sì àwọn náà ti ń pawọ́dà pé ṣe báwọn tó ń ti lọ ẹ jẹ́ káwa náà take over so àwọn yẹn ló wá ń yọ̀lú lẹ́nu ok ẹ já pay wọn off ká sanwó fún wọn wọ́n wá fẹ́ sanwó fún wọn làwọn wá sọ pé tẹ́ bá pay wá off nísìn ká padà lé àwọn tá a ti ń sẹ́ǹdì owó sílé tínú tìyàwó àtàwọn ọmọ ti ń dùn tá a ti promise wọn pé iye báyìí la máa mú bọ̀ lè wá lè fẹ́ fún wa ń ṣéǹjì kékeré àgbà o tẹ́ bá lè fún wa ní 500 billion naira tẹ́ bá rántí gbà yẹn kò sẹ́ni tó lè fún wọn àgbọ̀n kankan mọ́ lórí ẹ̀ nǹkan ìjà tó wà lọ́wọ́ wọn kálukú bẹ̀rẹ̀ sí ní ṣe business tààrẹ̀ bí banditry ṣe gbilẹ̀ ní Nàìjíríà nígbà yẹn nìyẹn bí ìjínigbé ṣe gbilẹ̀ ní Nàìjíríà nígbà yẹn nìyẹn now lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní wọ́n rẹ̀ gbé last year of 2022 ní gómìnà ìpínlẹ̀ Zamfara ló náà sọ pé ok lẹ́ẹ̀kan mo ní with the promise of educating them, giving them health care, giving them a peaceful life. Ntí Sheikh Gumi tó ń sọ fún ìjọba nìyẹn a lè rí wọn bíjọba bá ti lè promise pé òun ò fún ọ ní education òun ò fún ọ ní health care òun ò fún ọ ní peaceful life. Peaceful life in what sense?
n tó ń try láti sọ ni pé that federal government should give them enough money to be self-established tàbí kí wọ́n bèsì wọn maybe on monthly payment bóyá monthly salary or monthly wages or monthly remuneration débi pé wọ́n máa jẹ wọ́n máa yó wọ́n máa yọkùn lásán síjọba lọ́rùn látàrí pé àwọn onísùnmọ̀mí àwọn ajínigbé tí wọ́n juwọ́ jùsẹ̀ lẹ̀ fúnjọba. So gómìnà ìpínlẹ̀ Zamfara ti mẹ́sẹ̀ rí èèyàn Sanni Yerima nígbà yẹn ó sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé sofa tí wọ́n fáwọn Niger Delta militant ní ilé orúkọ ẹ tán fún wọn ní ẹran mi létí oh my god kí náà fún wọn gbà yẹn amnesty tán fún wọn ní amnesty pé kò sí nǹkan tí ó ní kí present government kọ́ mọ́ fáwọn bandit ní amnesty kí á pa kẹ́lì bá mọ̀ wípé àwọn segment kan ńlọ wà behind this kidnapping and banditry ní north. àwọn ẹgbẹ́ ọ̀dọ́ lókè ọya tán pè ní Arewa Youth president wọn bá jáde ó ní ìpè tí Yerima ń béèrè ó ní unnecessary and unreasonable ni ó ní banditry wọn ò ní legitimate reason fún iṣẹ́ láabi tí wọ́n ń ṣe like Niger Delta militant whose agitations for resource control and good governance was legitimate and reasonable 100%. ẹ ń kó nǹkan lọ́dọ̀ wa ẹ̀ fún wa ní nǹkan pààrọ̀ ilẹ̀ wa ò change ilẹ̀ wa ò yí padà ìgbé ayé wa ò yí padà at our expense ẹ̀ dẹ̀ pín ọrọ̀ wa láàrin gbogbo yín. So ó wá ń sọ fún federal government pé kí wọ́n máa negotiate pẹ̀lú àwọn bandits that have paying thousands of innocent citizens and collected millions of naira as ransom. Shettima blamed past governors in the zone and the previous service chiefs for not doing enough to stop the incessant attacks. Mo sọ̀rọ̀ nípa Arewa Youth President. Wọ́n láwọn gómìnà wọn ò ṣe àwọn nǹkan tó yẹ kán ó ṣe. Why waiting for president? Kí ni ipa tí gómìnà ibẹ̀ yẹn ti kó? So àwọn tó jiyàn gbé ní Kaduna, gómìnà Kaduna tẹ́lẹ̀ rí mọ̀ wọ́n, àwọn alágbára Kaduna mọ̀ wọ́n, Sheikh Gumi ọmọ wọn. So he therefore called on the new governor and service chiefs to work in synergy to win the war against banditry and other related crimes within the north, west and other troubled part of the country. So northern leaders bákan náà làwọn northern leaders náà àwọn náà reject ẹ̀ have rejected a call by former governor of Zamfara State Malam Yerima Sanni asking President Bola Ahmed Tinubu to negotiate with terrorists and bandits in the country and grant them amnesty as it was done for Niger Delta militant by late Umaru Yar'Adua administration. In their narrative views, they argued that some negotiations will continue to fail because the bandits do not have a central command of leadership and they never kept the agreement reached with some of them in the past by some states and communities in the north. Why? Ngbà tí wọn ò nímọ̀ tí wọn ò lóye, ngbà tó jẹ́ gbé lásán ni wọ́n gbọ́, wọn ò gbọ́ gbé lẹ̀ mọ́, lọ lásán ni wọ́n gbọ́, wọn ò gbọ́ pọ́n padà bọ̀, ó ti tó wọn ò gbọ́ yẹn mọ́. How do you negotiate with people like that? The negotiation based on what? Only we tried from 2017 to 2019 but it didn't work because they are not sincere. I said it yesterday. Tẹ́ bá negotiate pẹ̀lú àwọn kan nísìn, another segment yà tó jáde wípé àtàwọn ń kọ́ bẹ́ẹ̀ bá wá dá wọn lọ àwọn náà jẹ́ àwọn èèyàn kan gbé, bẹ́ẹ̀ bá wá sọ wípé ṣé bá ti sẹ́tọ̀ àwọn èèyàn wá láwọn ti yẹn nìyẹn o, àwọn táyì àwọn sáìdì òṣìgà nìyẹn o, kò ká wá ń bíbà yìí o.
ilé la wá tò lórúkọ tí wá ń bì àwọn gbọ́lọ́mọ fọ́ọ̀mù ẹ̀ wà ń sàlẹ̀ ń bẹ̀ yẹn àwọn kúlómẹ́jà kápò ẹ̀yìn bíbá ẹ̀ làwọn wà àwọn ríra ẹ má sọ pé orí yàn àwọn wà lẹ́yìn wá ń bì so támàkì kálukú ò bára wọn mu tí wọ́n lẹ́tí ṣe yẹn òkúta wa o àìjẹ́bẹ̀ àwa ò ní káwọn ilé ilẹ̀ o bẹ́ẹ̀ bá tó ti sẹ́tù àwọn yẹn náà àwọn ti bí náà ó tún kó mi àwọn ti bí náà ó tún kó mi. So only they were not sincere. We were compelled to go into that because we realized the security agencies were not doing what they ought to do. Ṣé security agency bá fẹ́ crunch àwọn tí wọ́n ń gbé bá àwọn tí wọ́n ń jìyàn gbé kí ló tèkì wọn aṣẹ́gun Boko Haram tì for years ńlọ jẹ́ kí n wọ́ọ̀nù Nàìjíríà pé ẹ má bá lu kankan jagun o ẹ lè ṣẹ́gun o ìlú kọ́lẹ̀ ń bá jà just few people just segment of people ńlẹ̀ bá jà tilẹ̀ ṣẹ́gun wọn for more than 10 years yìí o lẹ́ẹ̀máa yan fanda lẹ́ẹ̀máa campaign àti wó camp wọn kan we've destroyed militant camp sẹ́yìn la fẹ́ gbọ́ ni àbẹ́ ẹ̀ ti pa wọ́n rẹ́ so ẹ wá ń ṣẹ́ ogun jà everyday ẹ wá sọ ogun di oko ríro di ebè kíkọ́ ní àti kọ́ 5 báyìí 5 tá a kọ́ ti tó ẹja fún àwọn tó kù lẹ́nà ká lè rí mi kọ́ lọ́la ká lè bá pẹ́ lẹ́nu ẹ̀ kó lè bá pẹ́ wa ká lè bá rówó gbà wọlé ní tí wọ́n sọ security lórílẹ̀‐èdè Nàìjíríà dà nìyẹn business. Only so we were under serious pressure from the people as they look up to us to bring the menace to an end, and that was why we settled for the non-kinetic approach. It lasted for a brief period before it failed. It failed because 1, they were not sincere, and 2, because they are not organized and don't have common leaders whom if you negotiate with can serve as their representative. They have rivalry and different groups like I said yesterday. Méjì ìkàdé bí tẹ́lẹ̀ and everyone knows that. They have rivalry and different groups. It is unlike when you are fighting a group on ideology where they have a common leader, where you negotiate with him and he leads them. It is not that way. Bandits have different groups. How many will you deal with? Dealing with some groups and leaving out others will even create more problems. And different groups are emerging day by day. And also, these people are thieves and criminals. If you negotiate with them, what will you give them? Will you be giving them salary or what? Then people who are used to getting huge sum of money, especially with these kidnapping activities. So there is nothing legitimate that they can do to get something close to what they are getting through the kidnapping activities. 100% truth. So it is impossible for these people to willingly accept to leave what they are doing for anything that you promise them, because you cannot promise them what is close to what they are getting. In 2017 to 2019, we tried it and realized money we gave them was used to buy more arms. President Tinubu and his new NSA, Ribadu, should not make the mistake of negotiating with them. So honestly, I don't in any way advise the present leadership of President Tinubu to even contemplate on this issue. What is needed is for all the security agencies to organize a sustained onslaught on these people. If they have to organize the ground and air operations, it is a matter of few months. They are going to deal with these people. 1, they are all locals. 99.9% of people involved in this are local Fulani. Their parents are known. 2, they are not that trained as people may think. Totally. And moreover, the area is an area that is accessible. It is not a difficult terrain. We have locals who could penetrate
provide x-ray intelligence required àwọn tó mọ̀ wọ́n we should stop deceiving ourselves. So sorry o kí ló ṣẹlẹ̀ sí TikTok mi o ẹ má bínú ẹ fún mi ìṣẹ́jú kan jàre ẹ má bínú. NDT clearing freight and logistics iṣẹ́ wọn dára wọ́n ta sọ́sọ́ wọn kárí ayé. NDT clearing freight and logistics bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa cargo services wá dúró tán láti nàìjíríà a ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe UK US Canada Asia lọ bẹ́ẹ̀ gàárì epo pupa ẹ̀gúsí ẹja gbígbẹ ìgbín irú àpọ̀n aṣọ ìlẹ̀kẹ̀ àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò tán síbẹ̀ MDT clearing services lékètéńté àṣẹ tó ń tẹjọba tá a gbà ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port ọwọ́ kan ni MDT á clear kọ̀ńténà yín jáde fún yín bó ṣe kọ̀ńténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá professionalism wa kò lẹ́gbẹ́ MDT doorstep delivery service náà ò gbẹ́yìn níbikíbi lágbàáyé àwa gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín MDT tún bá ní ìrajà product sourcing ìyẹn ni pé à á ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́ à á sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó ní MDT clearing freight and logistics akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte ẹ máa bọ̀ lólùléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street Ajao Estate Ìkẹjà Lagos a sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ẹ bá wa sọ̀rọ̀ 0818-231-1480 àti 0912-907-4004. bákan náà iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto Canada please call +1647-289-5364 website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics assure delivery. mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́ etí tẹ sì fi ń gbọ́ wa ò ní di orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí ìyá Ìjẹ̀bú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún a tún ti dé bí a ṣe ń dé o gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálẹ́ ẹ má ka pépà bò ẹ kọ̀ sí wa a ní pákéjì oríṣiríṣi fún yín a ní 3-in-1 a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin orúnkún ríro ìbàdí ríro ọrùn ẹsẹ̀ ríro ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí ẹlòmíì rheumatoid arthritis ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀ ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀ ò lè bẹ̀rẹ̀ ẹlòmíì orúnkún ríro ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n ẹlòmíì ara á máa tá orí á máa tá àpapọ̀ ara á máa tá ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí gbogbo ọwọ́ á máa ró gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement ẹ lè máa tọ̀ léraléra ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí tọ̀ yìí ti máa jábọ́ ṣùgbọ́n obìnrin ní á máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí tọ̀ yìí á ti máa jábọ́ ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní àbí kó jẹ́ infection àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni bọ́tẹ́ hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn bí kójú máa pọ́n kítọ̀ ẹ̀ máa pọ́n ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive ẹ kàn sí wa ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwin ìyá Ìjẹ̀bú bí mo ṣe sọ̀rọ̀ yìí tẹ́ ní prostate
ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ kọ̀ sí wa pẹ̀lú ògo Ọlọ́run ẹ lè rí bákan náà mọ́. Mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹgbọ́n mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kọ̀ sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ni 080347077 ẹ bá wà l'Amẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tẹ́ ẹ bá wà ó jẹ́ Canada ni bó lè jẹ́ Port ni bó lè jẹ́ Port Harcourt ni bó jẹ́ Abuja ni ibikíbi tẹ́ ẹ bá wà ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kọ̀ sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú kí ló fà tápákan ara fi ń kú ẹ kọ̀ sí wa ẹ máa mọ̀ ẹlòmíì ọrùn àdédé máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ ẹlòmíì ìjẹ̀lẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide àwa máa ní ìṣòro á máa ní kàtà gbogbo ìgbà kí ló fà ó ṣeéṣe kó jẹ́ asthma ni ó ṣeéṣe kó jẹ́ bronchitis ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ni tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08034347777 iléeṣẹ́ Godwin last but not least ni pẹ̀lú agbára Ọlọ́run remember if it is not Godwin it can never be like Godwin. I used to tell you health is something to be treasured. Ire o. ẹ káàbọ̀ padà o. well ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà là ń sọ ipò torílẹ̀-èdè yìí wà ipò tó yẹ kórílẹ̀-èdè yìí ó wà ipò tá a lálàá pa àfẹ́ kó wà. now Bọ́lá Ahmed Tinubu dé tó bá di oṣù karùn-ún May 29 ló máa pé ọdún kan lórí àlééfà. so now oríṣiríṣi ìgbésẹ̀ ló ti ń lọ ní north láti dojú ìjọba ìbolẹ̀ kò yọ àwọn emir kò yọ àwọn sọ́tà wọn lẹ̀ kò yọ àwọn sẹ́nẹ́tọ̀ kò yọ àwọn gómìnà wọn lẹ̀ torí pé ìjọba tí kì í bá ṣèjọba láti north to them kì í ṣèjọba gidi. so gbogbo egun àti agbára wọn wọ́n sà but unfortunately kò ṣeé ṣe. ìbá ti pé wọn kí Bọ́lá Tinubu ọmọ débẹ̀ because when you talk about politician you talk about Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láyé ìgbà yẹn tọ́jà máa jóná lẹ̀ Yorùbá tí ò ní fún ọ lówó tí nǹkan ṣẹlẹ̀ lókè ọya tí ó ti rúwó ribẹ̀ tí ó ti rú oúnjẹ ribẹ̀ ọgbọ́n òṣèlú tó tó láyé ò sí. bàbá kiri bọ́mọ ìyá ẹni lójú ọba kan ò ní bẹ̀rù ẹni. èjì lọ̀rẹ́ gbà ọ̀rẹ́ ọ̀gbẹ́lẹ̀ ta bọ́ọ̀rẹ́ bá ti pé mẹ́ta bọ́ọ̀ bá ti ń fì sí bìkan ju bìkan lọ wàá ní problem. kí mo sọ tó bá ti ń fì sí bìkan ju bìkan lọ wàá níṣòro. so ẹni tó bá fẹ́ jẹ́ ààrẹ orílẹ̀-èdè kò gbọ́dọ̀ jẹ́ ààrẹ ẹ̀yà ṣùgbọ́n lo and behold kò sí ẹni tí a fún lọ́kọ́ tí ó roko wájú tí ò ní roko sọ́dọ̀ ààrẹ. kò sí ẹ̀yà tó máa débẹ̀ lónìí kò sí ẹ̀yà tó máa débẹ̀ lónìí including Yorùbá
tí yóò débẹ̀ tí ò ní fẹ́ fífọ ẹ̀yà ẹ̀ kò sí. Ntí gbogbo wọn máa ń fún wa lẹ́ excuse ni pé ẹni táwọn trust tó lè bá wọn ṣiṣẹ́ náà máa fi sáwọn ministry àti parastatals tó nítumọ̀ o. So gbogbo àwọn nǹkan yẹn ò dùn mọ́ àwọn ará òkè ọ̀yá nú. Problem ta ní pọ̀, a ní problem àwọn opponent Bọ́lá Tinubu tí ò wọlé. So torí pàtíkù ò ti sọ̀rọ̀ yẹn, torí pé Peter Obi tán ò ti sọ̀rọ̀ yẹn, ó bìlí pé wọn ò ṣe nǹkan kan lábẹ́lẹ̀ against gọ́ọ̀mẹ̀ntì ń bẹ lóde. Ojú oorun lọ́wọ́ àtètè jí, wọ́n ń sáré here and there almost every day láti ibi ìjọba ìwó. Wọ́n gbàdájọ́ ilé ẹjọ́ for gbígbà sake, wọn ò gbádọ́kàn. And lóòrèkóòrè ni wọ́n ń kànlẹ̀kùn ẹnu géètì àwọn ológun pé ẹ dá sí ìjọba yìí. Lọ́kàn wọn àti lọ́kàn wa ará òkè ọya bíi káwọn ológun ọ gbàjọba. My dear brothers and sisters, as a Yoruba man or Yoruba woman, the earlier the better. Tó bá kí da ìjà àtìjàngbọ̀n rẹ bá kọ̀, tó wá ní lọ́kàn wípé ẹjá jọ dúró gẹ́gẹ́ bí ọmọ ogun lẹ́yìn aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó láìkẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó dìbò, ó ní interest nínú kó wọlé, ó support ẹ̀ pé kó wọlé, ṣùgbọ́n tí wá wọlé. Because whatever tó bá ṣe fún Bọ́lá Tinubu ní táìmù yìí, ó ṣe nǹkan kan fún o, ara ẹ̀ ló ṣe fún o. I can tell you this categorically that gbogbo èso tó tara Bọ́lá Tinubu jáde gbàgbé ẹ̀, wọ́n ti kó nínú ẹni tí ìyà ó jẹ lọ́la tàbí tẹ́bi ọ̀pá lọ́la. Kò sí bí nǹkan ṣe é dàrú fún èèyàn tó, sorry to use that language. Káwá sọ pé ayé yí padà, ológìnní bẹ̀rẹ̀ sí ní bí ọmọ ewúrẹ́, àgùntàn ń bí ajá. Kò sí kankan nínú ọmọ Bọ́lá Tinubu tí yóò mọ ìṣẹ́ àti òṣì mọ́, ó ti bọ́. Bínú ẹ bá wá ń dùn pé Bọ́lá Tinubu parí ìjọba àbí ó parí ìjọba, tó bá parí ìjọba àǹfààní ti ẹni, tí ó bá parí ìjọba orí burúkú olódì ẹni. Because ibi tí màánù yìí ní lọ́kàn láti mú wa dé, àwọn nǹkan tí màánù yìí ní lọ́kàn láti wá correct gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara. When you are in Bọ́lá Tinubu's position, bẹ́ẹ̀ mi bá wà ní position máa ríra mi gẹ́gẹ́ bí ẹni pé kí mo tún béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò tí ì ṣe fún mi. Tó bá jówó mo ní in essence, bó bá jẹ́lẹ̀ ni mo ní in essence, bó bá jẹ́lẹ̀ ni mo ní in essence, tó bá jẹ́ dúkìá ni mo ní in essence, what else? Tó bá jẹ́ pò ní ipò wo ni mo tún fẹ́ láyé jùpò president lọ, ọ̀tán. I have came, I have saw, I have conquered. Bó bá jẹ́ mi lòun o. Ìṣètì tó lè parí ọdún mẹ́rin kó sọ pé òun ò lọ mọ́, pé òun fẹ́ sinmi, ó ti achieve. But where will you be? Which position will you be? Tẹ́lómi bá ń ṣèjọba yìí tí ì ṣe Bọ́lá Tinubu. Ó lè má pọn kókó fórílẹ̀-èdè yìí o, yóò pọn báyìí báyìí. A máa rí àpẹẹrẹ ìṣèjọba gan bá ṣe ń ṣèjọba. Ẹ jẹ́ àfìfẹ́ wa sáṣíwájú Bọ́lá Ahmed, bóyá nífẹ̀ẹ́ àbá nífẹ̀ẹ́, ẹ jẹ́ àgbàgbé yẹn, ẹ jẹ́ àgbé yẹn ti sẹ́gbẹ́ kan. Òun gan ọ̀fẹ́ ká nífẹ̀ẹ́ òun, because ìfẹ́ wa níní sí kò nítumọ̀ sí. Nǹkan ni ó fún lóúnjẹ, nǹkan ni ó dìbò fún. Ṣéfẹ́ la fi dìbò fún ni, ń borí ló gbé débẹ̀. So my dear brothers and sisters, the earlier the better you embrace peace. Òdodo nìkan ní gbórílẹ̀-èdè lékè, ìfẹ́ àìṣẹ̀tàn ní mórílẹ̀-èdè tẹ̀síwájú o. Bí ìlú òdùn tó de òrójú ń bo láti wá rọmọ tálákà tí ó ròde ẹmu, Yorùbá lọ sọ ọ́. Mo fẹ́ràn Yorùbá pọ̀,
na Yorùbá talk am. pẹ́bí ló dùn tóde òrojú kó síbi táàtì rọmọ tálákà tí ó ròde ẹmu wọ́n ní ìrọ̀rùn ogi ní ìrọ̀rùn ẹyẹ. àfáà tó níyìn ó mú ọmọ rẹ̀ ò ní jẹ tíra. ẹjẹ́ àpọ̀tẹ̀ tí ká gbé ìfẹ́ sókè káyé kọrin kówókówó kórílẹ̀-èdè yóò lè tẹ̀síwájú. mi ò sọ kó lè bá a fẹ́ràn mi o, mi ò ránṣẹ́ rárá. fífẹ́ràn mi ẹ̀kọ́ ni màá fi jẹun rárá. Ọlọ́run tó dá mi ń bọ́ mi látijọ́ tán ti bí mi, ọmọ ibi tí mo fẹ́ dé ó sì mọ tí mo fẹ́ jẹ́. mi ò dẹ̀ jí kí n káwọ́ gbéra alákìtìyàn la gbogbo èèyàn mọ̀ mí sí. só túmọ̀ sí pé yọ́ pẹ́ ni o yọ́ yà ni o ń débi tí mò ń lọ. má wulẹ̀ sunkún, má wulẹ̀ banújẹ́ nítorí tèmi. ẹni tí inú bá ń bí lè lọ họ́ọ̀gì transformer. ẹni inú bá sì ń bí lábìjú ò lè kó sí tírélà lẹ́nu. ẹni tí ẹrù ikú gbóná bá sì ń bá lè lọ bọ́ sódò. mo ti wáyé tí wáyé ń bá wá ń dé ọ lọ́wọ́ o lè lọ pokùnso. But I will say things as they are, whether you like me or you like what I'm saying. I don't care. But the opportunity I have is the platform is mine, the mouth is mine. So ẹjẹ́ àpọ̀tẹ̀tì ká gbé ìfẹ́ sókè káyé kọrin kówókówó. bọ́ bá wó kò síbi tó sá lọ. ó ní wọlẹ̀ ó sì ní bá nú afẹ́fẹ́ lọ. n tó jọ pé wa ní kórílẹ̀-èdè yìí kó ní ìlọsíwájú kó ní ìtẹ̀síwájú ká lè gbé ìgbé ayé rẹ̀ káwa náà ó lè jẹ mòdòmódò ayé níwọ̀nba. Having said that, bọ́rọ̀ ẹnu mi ọba le jù tètò tí mo ṣe ọba bí ọ nínú jù. mo fẹ́ ní radio station. mo láìkì kí n mọ promise ara mi o, mo dẹ̀ láìkì kí n ní ambition, kí n dẹ̀ ní àlá, kí àlá mi ó dẹ̀ wá sí mo ṣe. mi kì í dẹ̀ kíá ìhà tí èèyàn kọ sí. Because unlike me, tó bá jẹ́ gbà kan ni bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn yóò ti sú mi ní lè sọ mọ́. ṣùgbọ́n bóni ti rí ọ̀la ìrí bẹ́ẹ̀ ni babaláwo fi máa ń dífá ojoojúmọ́. bóyájọ́ tí n ò bá sọ ni wọ́n rẹ̀ ń tí yóò ràn mí lọ́wọ́ lẹ́yìn tí yóò ràn mí lọ́wọ́ gbọ́n tí mò ń sọ. mo nílò èèyàn 500 people tó lè fún mi ní 100,000 naira láti mú àlá mi nípa níní radio station ṣẹ. ẹni tọ́lọ́wọ́ bá rán sí yàn kí wà ṣiṣẹ́ yàn. kò sí ẹ̀dá tó pé tàbí tó mọ́ tán tàbí tó dáa tán tí ò lábùkù tàbí tí ò ní kùdìẹ̀kùdìẹ̀ tí ò níbi tó kù sí. ìyẹn ẹlẹ́ran ara ni mí. mo lè ṣe ń tí ọ̀dà lónìí kí n ṣe ń tí ọ̀dà lọ́la. mo sì wá lè ṣe ń tí ọ̀dà lónìí kí n tún wá ṣe ń tọ́da lọ́la. lélẹ̀ tó túmọ̀ sí pé ohun tí ẹ̀dá bá ń ṣe ni yóò ṣe kìnnì ni yóò gbà. ẹ̀yin èèyàn mi lórí TikTok fóònù yẹn gbóná like ó máa kú dànù nísìn. ó gbóná like so God bless you. Now tá a bá wá rí èèyàn tí Ọlọ́run rán sí mi tẹ́ ẹ bá wà nínú àwọn 500 tí yóò fún mi ní 100,000 naira, don't get it twisted. ó máa pé bí ó bá sì pé Ọlọ́run ó ṣe ìyanu. láìpẹ́ láì jìnnà wọ́n wà bá ọ tájọ celebrate pé àlá mi ṣe kínni ó wá sí ìmúṣẹ. so bẹ́ẹ̀ bá jẹ́ kan nù ẹja sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. ẹ like follow page mi lórí Facebook Awikonko TV àti Awikonko TV live. ẹ subscribe sí YouTube channels mi Awikonko TV àti Awikonko TV live. ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan +234 904 851 9362 +234 904 851 9362. àwọn onísùnmọ̀mí wọ́n ní àwọn fẹ́ gba wọ́n jìyàn 16 gbé wọ́n láwọn fẹ́ gba 40 trillion. wọ́n dárúkọ 40 trillion bí ìgbà tán dárúkọ 40,000 naira. wọ́n gba Ilos Vans
11 ilọ̀sì tuntun ni o wọ́n fẹ́ gba 11 wọ́n dẹ̀ gba motorcycle 150 motorcycle yẹn nìsín àwọn kan nú ẹ̀ ó dàbí pé ó ti lé ní 900,000 naira ká sọ pé 1 million naira that is 150 million naira mi owó ilọ̀sì náà another nínú 40 trillion naira tán bá gbà àwọn ò lè ra ilọ̀sì ńbẹ̀ wọn ò lè rọ̀kadà ńbẹ̀ ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ ilé tí yóò wù mí ń bẹ̀ ni pé ìwọ ọmọ Yorùbá mọ́ bá wọn gbé òkè mọ́ bọ́n bá sì ti ń gbé òkè stop dancing to their tunes let's make peace in our land orílẹ̀-èdè Yorùbá kò ní dàrú èdè àti àṣà Yorùbá ò ní parun ìlú wa ìlú yín yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ ìjínigbé ìgbésùmọ̀mí ìfẹ́ranjẹko nílẹ̀ wa ìjọba kọ́ la máa dúró de o ọ̀rọ̀ tí mò ń sọ yẹ kó yé ọ ó yẹ kó yé ọ lọ́gbọ́n fúnra lára wa ni kì í dẹ̀ sọ̀rọ̀ pariwo ará abúlé kọ̀ọ̀kan ni yóò jìjà abúlé ẹ̀ ará ìlú kọ̀ọ̀kan ni yóò fọ ìlú ẹ̀ mọ́. God bless you all bye gàrí o. n lè ti yá kan dààmú rélé mi o n lè mọ̀ yá ẹrú ọkàn mo ti ń lọ o dádì àmọ́ mi alákàndá ní dágbére brother and sister o.